from Sokoto to Katsina to Kaduna and others now more expeditiously than ever before. We are working hard on intelligent gathering and execution of our programs. Those that might thought they can threaten the sovereignty of this country will have themselves to blame. They have a price to pay. And we are not going to relent in that area. We have the solid mirror that has attracted a lot of insecurity, scavenging, and others. Then we have special forces that is facing that now. We will have an effective forest guards that will be, fully in control of our forests. ẹ̀yin wa òun náà lẹ ti gbọ́ yẹn o. Ààrẹ Tinubu ni wọ́n ṣe sọ̀rọ̀ láìpẹ́ yìí tí wọ́n sì ń fa gbogbo ọmọ Nàìjíríà létí tí wọ́n sì ń ṣe ìkìlọ̀ kíkankíkan wípé àwọn ò ní gbà ó pé kí wọ́n bà ìjọba mọ́ àwọn lórí jẹ́, pé láyé Olúgbọ́n kò bàjẹ́, láyé Àrẹ̀sà kò bàjẹ́ o, láyé Ọ̀ràngún léèlá, láyé àwọn tó ti ṣèjọba sẹ́yìn bó ti jẹ́ kó bàjẹ́ ṣùgbọ́n àwọn ní ò bàjẹ́ náà ni. Wọ́n láwọn ò ní gbà, pàápàá jùlọ àwọn tí wọ́n fẹ́ fa àsíá Nàìjíríà wálẹ̀, tí wọ́n ń jàjà pé kógun bẹ́ẹ̀lẹ̀, tí wọ́n ń gbébọn tó ń gbé nǹkan ogun lòdì sí àwọn iléeṣẹ́ ológun àwọn iléeṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò nílẹ̀ Nàìjíríà, pé tán ní àwọn fẹ́ gbàjọba, wípé yóò le gan o, pé àwọn tó ṣerú ẹ̀ níjọ́sí wípé kán lọ bèrè ibi tán wà, wípé àwọn ò fi mú wọn fọn fèrè, àwọn ò fi mú wọn dánrin, kán ṣọ́ ara wọn. Torí n tó ṣẹ̀ ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nìbàdàn yóò lè díẹ̀ o. Gbogbo àwọn tán mú tán sì ń já belebele tán ń sọ̀rọ̀ sókè ó dà yóò sojú gbogbo àwọn tí ní àwọn ò ní gbà kéèyàn kankan bà Nàìjíríà jẹ́, wípé ọrọ̀ ajé àti àwọn nǹkan àlùmọ́ọ́nì tó wà nù ilẹ̀ wọ́n lòun ló ń fa gbogbo eléyìí. Wọ́n ní àwọn sì ti wá ṣetán báyìí, pàápàá jùlọ ohun tí wọ́n ń pè ní forest guard, àwọn tí ó mọ̀ ṣọ́ inú igbó. Àbí ayé ti dá dé báyìí, àbẹ́wàá rí nǹkan báyìí, ayé ti dá dé lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n máa ń fa kùràṣù nínú igbó wa tán ìfẹ́ káwọn àgbẹ̀ kí wọ́n rí mú mi. Wọ́n ní wọ́n máa dá forest guard sílẹ̀, ẹgbẹ́ ọ̀tọ̀ fún aláàbò inú igbó làwọn yẹn máa dúró sí, tọmọ sọ wọ́n mọ wálé náà o, kì í ṣe pọ̀ ní mọ́ wọnú ilé wa o, ṣùgbọ́n inú igbó ni àwọn ò kọjú sí. Mo sì lérò pé wọ́n fún wọn ní àwọn nǹkan ogun dáadáa, torí yàtọ̀ sí èèyàn jàǹdùkú tí ń gbanú igbó wọlé, àwọn ẹranko burúkú náà wọ́n pọ̀ nínú igbó. A rí bí wọ́n ṣe ṣètò rẹ̀, Ọlọ́run ó fún wọn ṣe. Lọ́rọ̀ kan tí wọ́n sọ ń bẹ̀ náà ni wípé kó ní kálukú kó sowó àgbéjẹmọ́wọ́, kí ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ pé yóò ro tó bá ti di ọ̀rọ̀ wípé wọ́n fa àsíá kan wálẹ̀, wọ́n fẹ́ gbé àsíá tiwọn sí pé yóò pèsè jẹ, pé àwọn ò sì ní fi ẹ̀rọ wẹ̀lẹ̀ kí ìbò sí yẹn, àwọn ò mú pẹ̀lú gbogbo agbára àwọn láti ṣe ìdájọ́ tó yẹ lábẹ́ òfin fúnrú ẹgbẹ́ bẹ́ẹ̀ tàbí ẹni bẹ́ẹ̀. Káwá mọ ohun tán sì fún Dúpẹ́ Onítìrí. Ẹjẹ́ mọ́ bòpò lọlé olóró ká mọ́ làágùn jìnnà. Ẹ bá ń pín fọ́nrán ìkókalẹ̀ kóka ọkọ̀, torí eléyìí tẹ́ tún fẹ́ wò lẹ́yìn eléyìí tí mo sọ tán yìí ní ìkan nínú àwọn ará ilẹ̀ Ìgbò tó ti jẹ́ tó fìgbà kan jẹ́ gómìnà rí nílẹ̀ Ìgbò ló ti sọ̀rọ̀ sókè wípé àwọn làwọn lẹ́kọ̀ọ́, àwọn làwọn dá Èkó lẹ̀, kì í ṣe pé àwọn lẹ́kọ̀ọ́, kì í ṣe pé bóyá àwọn ní ọrọ̀ ajé tó pọ̀ lẹ́kọ̀ọ́ àbí àwọn làwọn sọ Èkó di bó ṣe dà. Wọ́n ní àwọn làwọn kírìétì Èkó bó ṣe lò náà nù. Wọ́n sọ ń bẹ̀ ẹ bá ń dáhùn sí wọn, ṣùgbọ́n ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Bẹ́ẹ̀ náà sì tún sọ wípé ọ̀rọ̀ ti Sunday Igboho wọ́n ti ń lọ mọ́ ti Kanu Nnamdi lẹ́sẹ̀, wọ́n sì ń lọ ti Kanu Nnamdi, wọ́n ń lọ mọ́ Sunday Igboho lẹ́sẹ̀. Wọ́n ní ìjọba ń ṣe ẹlẹ́yàmẹ̀yà lórí ọ̀rọ̀ yìí, pé torí pé ó ti jọmọ Yorùbá ló wà lórí oyè, ṣé torí ẹ̀ ni wọ́n ṣe fi Sunday Igboho lẹ́sẹ̀. Wọ́n gbàgbé pé Sunday Igboho fìgbà kan wà lẹ́wọ̀n nínú Nàìjíríà. Benin Republic ni wọ́n ti múlẹ̀ sí, ó sì wà láhàámọ́ rẹ̀, ó lo ìgbà tó yẹ kó lò. Nígbà tí Ọlọ́run ó sì ní ó ti yá, ó sì fọ̀nà tó tọ́ ó tọ̀ àwọn Yorùbá, wọ́n dìde sí i pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, ó sì jáde káwọn náà ṣerú ẹ̀. Kò sẹ́ni tó pe Nnamdi nígbà tí Sunday Igboho àbíbò wá ni, ṣùgbọ́n ẹ bá ń pín fọ́nrán yìí, ẹjá gbọ́rọ̀ lẹ́nu
ọ̀gá àgbà yìí náà tó láwọn ni àwọn create Èkó. Ṣùgbọ́n máa ń pín fọ́nrán Èkó kalẹ̀ kó ká oko ẹ bá ń kọ ìmọ̀ràn yín náà sábẹ́ comment section. The gentleman who was championing Oduduwa Republic and was incarcerated in a neighboring country has been released and is free and is traveled abroad. Now, Nnamdi Kanu, who was also championing the creation of Biafra, has been kidnapped, incarcerated, even after the courts have said that he has no case to answer. The Igbo see it as further telling them that they are second-class citizens in their own country, and there is a different treatment for them as compared to others. If they allowed the Igbos to thrive and to influence others positively, rather than hounding them wherever they are, I think the country would have developed faster and better. Igbos created Lagos, Igbos created Abuja, Igbos created Kaduna, Kano, most of the country, Port Harcourt. And when you have such people, it is the country to use, for the country to use them to the country's advantage and not to continue to suppress them. He has his monuments there on the Lagos Island where he's buried. You know, where would you put the likes of the Madam Tinubus of this world? You know, they played some. Where would you put the likes of the Darochas? You know, these were the Agudaos that returned, you know, that were enslaved during the Kirigi and Jalumi wars. They got some inroads into Brazil. They came back as slaves. They came back to develop, you know, Lagos, the water house. As of 1912, 1913, I think that was about the only place where you could get some water and people could buy water. So where would you put the role of that? Yeah. Where would you put the role of the Eshubaye Lekos, you know, and the water bill in Lagos? Where would you put those historical antecedents? The Igbo played a role, but entire creation, no, it's a fallacy of history generalization. Where would you even put the role of the Benin that it goes straight back, you know, as because historical antecedents? I'm sure that was what the Oba was trying to say, but he also made a fallacy of history generalization because you also have the likes of their Warriors and the other people there. So it's a potpourri that came together. All right. Those that feel marginalized in Nigeria, virtually every group. You have had TV nationalism, you have had the Ijaw nationalism, you have had the Yorubas also saying that they are marginalized. Even at the time when a Yoruba man is president of Nigeria, you have had you know, Hausa nationalism, you've had Fulani people also complaining about marginalization. Yeah. After all, a few days ago, somebody was quoting the Northern Elders Forum saying, okay, it was you brought the story. So now the issue here is that this is part of the challenge of nationhood. For us to have a country where tribe or tongue may differ, all of us can live together in harmony and brotherhood. Fantastic. The number 3 point is that Section 42 of the 1999 Constitution talks about freedom from discrimination. Yeah. You know, so nobody inside Nigeria, whether male or female, should be discriminated against either on the basis of ethnicity or religion or circumstances or place of birth. Fantastic. Now, until we begin to respect our own laws, you keep having this conversation about, this group is superior, that group is not superior. But we have excellent people in every part, in all the 774 local governments that make up this territory called Nigeria. Fantastic. eléyìí mọ̀ wá gà yìí o, àwọn Yíbò wọn fẹ́ gbà lẹ́rọ̀, wọn fẹ́ gbà lẹ́rọ̀ rárá, wọ́n mú ní kólekóle ní pàápàá jùlọ lórí ọ̀rọ̀ marginalization yìí. Wọ́n gbàgbọ́ wípé àwọn nìkan ni wọ́n marginalize jù, lóòótọ́ sì ni wọ́n marginalize wọn nítorí wípé wọn ti ẹ̀fà yélẹ̀, wọn rí mú mi láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n káwọn náà gbìyànjú síwájú. Ṣùgbọ́n eléyìí tó ń jà rìnrìn lọ́wọ́ báyìí ni ti Kanu àti ti Sunday Igboho tí wọ́n mẹ́nubà wípé nítorí kó jẹ́ ọmọ Yorùbá ní ààrẹ ní ṣé ìdí ẹ̀ ni wọ́n ṣe fi Sunday Igboho lẹ̀ tí wọ́n fi jẹ́ kó wà ní ìlú òyìnbó. Wọ́n ti ẹ̀nà fi pamọ́ sí ìlú òyìnbó ni tí Sunday Igboho fúnra rẹ̀ gan tó ń pariwo wípé ìjọba Nàìjíríà ni wọ́n ti fúnlẹ̀ kó ń wálé. Wọ́n ní wọ́n fi pamọ́ sí ìlú òyìnbó ni wípé wọ́n wá fi Kanu Nnamdi Kanu wọ́n fi sí àhámọ́ pé só yẹ kó rí bẹ́ẹ̀ pé wọ́n marginalize àwọn, àti wípé wọ́n ní ọ̀rọ̀ Èkó wọ́n sì ń tẹnu mọ́ wípé àwọn làwọn create Èkó, àwọn làwọn dá Èkó lẹ̀. Ṣùgbọ́n Rufai òun náà ti dáhùn, ó ti bá wa dáhùn. Ó dáa pé lónìí orí Rufai ó yí sílé dáadáa, ó ṣàgbẹnusọ fún ìran Yorùbá wípé kan yé sọ bẹ́ẹ̀ mọ̀ wípé ìrọ̀ ńlá bàǹtàbàǹtà ni wípé níbo ni wọ́n fi ti Madam Tinubu sí, níbo ni kàn fi ti àwọn Portuguese
ibo ní kàn fi tàwọn bìrìtìkó tó jẹ́ pé àwọn gan ni ọwọ́ wọn láti gbòmìnira, tó sì jẹ́ pé Èkó lọ́pọ̀lọpọ̀ wọn ń dé sí. Èkó ni wọ́n fi ṣe protectorate. Ibo ní kàn fi gbogbo àwọn kìíní sí tí ó jẹ́ wípé Èkó gan wà lára àwọn kólónì Portuguese àti bìrìtìkó, wípé wọ́n kàn ń tara wọn ní gbogbo irọ́ tán pa kiri tán láwọn sọ ìtàn. Níbo bá sì yá ní ìsìn àwọn ará Benin, àwọn ará Benin, àwọn náà dé, àwọn ará Edo wọn á ní àwọn làwọn lẹ́kọ̀ọ́. Gbogbo èèyàn ló sàlẹ̀kọ̀ọ́ tó bá yá ọjọ́ kan á jì tán máa láwọn làwọn ní gbogbo ayé àbáwọn làwọn ní USA. Ojoojúmọ́ náà ń sọ ìtàn yẹn, ṣùgbọ́n káwọn ará Èkó náà múra ò, torí wọ́n ti fi ń lọ̀ wọ́n báyìí. Wọ́n ti fi ń lọ̀ wọ́n. Wọ́n sì ní igi tá a bá fojú ré àmọ́ ọgún ni lójú. Wọ́n ti ní àwọn làwọn ní Èkó. Ó bá wù yín kẹ́ mọ wò wọ́n ràn ẹ̀yin ará Èkó. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ ti Nnamdi Kanu tí wọ́n ń yí mọ́ Sunday Igboho lẹ́sẹ̀? Ṣé ẹ sì mọ̀ pé nígbà kan tí bàbá Sunday Igboho náà jáde tí wọ́n ń pe ìpè wípé kán fi Kanu lẹ̀, mo wà lára àwọn tó jáde tán sọ fún wọn wípé kí bàbá Sunday Igboho mọ̀ wòran, kán mọ̀ dá sí i. Òun kálukú ló ní kéèsì tiẹ̀ tí wọ́n ń fà, nítorí wípé kò nílò káwọn náà tún máa pe ìpè kan fi Kanu lẹ̀. Lóòótọ́ àwọn ní solidarity fún Kanu ni, wípé ìjà kan náà làwọn jọ ń jà. Ṣùgbọ́n bàbá Sunday Igboho, nínú fọ́nrán tí mo ṣe fún yín gbà yẹn mo sọ wípé ìjà kan náà lẹ́jọ́ ń jà lóòótọ́, ṣùgbọ́n ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ gbégbà. Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ náà fi ń wò yín bẹ́ẹ̀ ṣe gbégbà. Ó ní táwọn ṣe ńlẹ̀ wọn, ó ní ọ̀nà tẹ́yìn gbégbà ń bì. Ṣé Kanu ṣe rálì? Bó bá ṣe rálì náà, ṣé ó gbà approval fún rálì tiẹ̀? Àwọn rálì tẹ́yìn ṣe ń bì. Ṣé bá ṣe ń treat àwọn Fúlàní lọ́dọ̀ tiwa, àwọn Fúlàní dáràndáràn, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń treat wọn lọ́dọ̀ tiwọn? Mọ̀ yí Fúlàní tán pa lọ́dọ̀ wọn téèyàn kan gbọ́n kankan. Tá a bá sì kojú Fúlàní ń bì, wọ́n tún kọ́ àwọn àgbẹ̀ wa, wọ́n ń kọ́ àwọn èèyàn wa, wọ́n ń pa ọba, pa gbogbo ẹ̀. Fúlàní kọ́ ni wọ́n pa wọ́n tó bọ́ ṣe pa wọ́n ní ilẹ̀ Yorùbá. Ọ̀nà tẹ́yìn sì gbégbà, àti wípé ilé ẹjọ́ gan tún dá yín láre tán sì sọ pé ìjọba Nàìjíríà tún sanwó ìtanràn fún yín. So ẹ lè mọ ja ìjà kan náà pé kí ẹ kó àwọn ìran yín kúrò lóko ẹrú. Ọ̀nà tó ń gbà jà tẹ́ ń gbàjà ó yàtọ̀ síra wọn. Àti wípé bẹ́ẹ̀ bá rántí tán bá so ìtàn mọ́ ọ̀rọ̀ tó ń jà ràn yìí, àwọn ti ní ìtàn burúkú ńlẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ìjọba Nàìjíríà tó jẹ́ pé wọ́n máa ń sọ wọn lẹ́sẹ̀ ni, wọ́n sì ti tọwọ́ bọ̀wé pé àwọn ò ní irú ẹ̀ ò ní sọmọ lọ́wọ́ àwọn mọ́. Ní ọ̀rọ̀ Biafra tó kọ́kọ́ ṣẹlẹ̀, tí ogun abẹ́lé civil war tó ṣẹlẹ̀ ńgbà yẹn. So wọ́n ti ẹni tó fẹ́ kó wọn nípa ogun, tó fẹ́ kó wọn jáde nípa ogun ńgbà yẹn kúrò ní Nàìjíríà, òun náà ló padà wá tọwọ́ bọ̀wé pé èèyàn kankan ò gbọ́dọ̀ sọ nǹkan kan nípa Biafra mọ́. So wípé orúkọ tán ti ẹ̀ ń pè yẹn pé wọ́n tún fẹ́ padà ìjà ni. Ìran Yorùbá ò sì tí ì gbé serú ẹ̀ rí. Ìran Yorùbá ò ti dìde ogun lòdì sí Nàìjíríà rí. Ìran Yorùbá ò dìde àfẹ́lẹ́ tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pẹ̀lú ti ọ̀rọ̀ Dupe Onitiri. Ara tá a sì fi ń pariwo nù wípé ká tètè yọ orúkọ Yorùbá nation kó ń bẹ̀, torí orúkọ Biafra táwọn fi jagun lọ́jọ́ sí, òun náà tún fẹ́ fi gba òmìnira báyìí tí ò sì ṣeé ṣe. Wọ́n bá tiẹ̀ ti yí orúkọ padà pátápátá, nítorí pé ẹni tí ó ṣagbátẹrù Biafra ńgbà yẹn ó ti tọwọ́ bọ̀wé wípé láìsí àbàdà irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ara ìdí tí wọ́n ṣe dàpọ̀ nìyẹn. Ẹ rí wípé nínú amalgamation gan, Yíbò ò sínú àwọn tó represent Yorùbá àti Haúsá ni, nítorí wípé àwọn ni wọ́n fira wọn sípò tí wọ́n fi sí marginalize wọn. Ìjọba Nàìjíríà ò sì tí ì gbàgbọ́ nù wọn. Ara ènìyàn ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ tán bá ń wo pé wọn jẹ́ kí Yíbò dórí oyè, wọn jẹ́ kán ṣe nǹkan kan, nítorí wípé wọ́n tún padà pe ìpè Biafra tán ti láwọn ò ní sọ̀rọ̀ nípa ẹ̀mọ́ láyé lọ́run. Wọ́n bá tiẹ̀ wá máa pe ìpè káwọn tún kúrò ńbẹ̀, kò ń ṣe ọ̀nà ogun ọ̀tẹ̀. Ẹ mọye àmì tán ti pa, ẹ mọye kíní tán ti pa. Àwọn náà ní faction méjì, tí ìbá ṣe ti Dúpẹ́ Onítìrí ló ṣẹ̀dá faction pé wọ́n fẹ́ gbàjọba lẹ̀ tó fẹ́ da gbogbo ẹ̀rù. Torí ẹ̀ ni ẹ mọ ìtumọ̀ tá a ṣe ń pariwo wípé ẹ mọ̀jẹ̀ kan yí orúkọ Yorùbá nation mẹ́rẹ̀, wọ́n ṣe yí ti Biafra ọjọ́ sí mẹ́rẹ̀. Méjì ló wà nílẹ̀ wọn náà báyìí. Biafra kan, Biafra SEN àbí SEN àti IPOB, méjì ló wà ń bẹ. IPOB SEN àti IPOB ó dá dúró. Àwọn IPOB SEN ní ti Kanu bí mo ṣe lérò, àwọn yẹn wọ́n ń sọ pé àwọn ò fa wàhálà.
ẹ̀sìn mọ̀ pé òun náà bá wọn fa sùúrùtù díẹ̀, ṣùgbọ́n àwọn sọ pé àwọn ò pé ogun. Àwọn tí yòókù èyí IPOB gangan ni ti bọ̀bọ̀ tó lóun wà ní Finland yẹn tó ń ránṣẹ́ lé pé kán máa para wọn, pé kán máa ṣèṣéde, kò ní sọ́jà, kò ní sí gbogbo nǹkan. So ìdí nìyí tẹ́ bá ń wá, tẹ́ bá fẹ́ mọ̀ ìdí tí Nigeria government tó ṣe fẹ́ gba Igbo láàyè, ìdí nìyẹn. Ká ní wọ́n sọ nǹkan kan nípa ọ̀rọ̀ IPOB mọ́, ọ̀rọ̀ pé Biafra mọ́, ọ̀bá mọ̀ ti mẹ́nu lé mọ́, ọ̀bá ti gbà wọ́n dáadáa sínú system. Torí ẹ̀ tán bá fi lè lọ declare, tí nǹkan bá fi lè sí ibi tán fẹ́ ti ọ̀rọ̀ Yorùbá nation, orúkọ yẹn, movement yẹn, ibi tán fẹ́ ti lọ nìyẹn. Àwọn tí yìí tẹ́ fi tọ́ bọ̀wé, tẹ́ fi ní pẹ́kẹ́ kan ò ní pin mọ́. Ṣùgbọ́n ó dáa pé ọ̀rọ̀ níyànjú lọ́dọ̀ tiwa. Ṣùgbọ́n àwọn Igbo ní ìsìn wọ́n ti wá gbogbo ọ̀nà láti release Kanu wọn rí. Orí Sunday Igboho náà ń padà bọ̀. Sunday Igboho ló sì jáde lọ́jọ́ sí tó ní ẹ release Kanu nínú solidarity, ìfẹ́, pé nǹkan kan náà lájọ ń jà fún. Ṣùgbọ́n bàbá wa nǹkan kan náà ní, ṣùgbọ́n ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ là ń gbà o. Ọ̀nà táwọn gbà yàtọ̀ sí ti yín o. Ẹ má jẹ́ kán kó bọ́ yín lẹ́sẹ̀. Àti wípé sáwọn jáde rí gbogbo ìgbà tẹ́yìn fi wà náà àhámọ́, sáwọn jáde, ọba wọn, ìjòyè wọn, gómìnà tó ti jẹ rí àti tí ń jẹ lọ́wọ́ mélòó ló jáde tó ní kan fi Sunday Igboho lẹ̀. Pété tí máa mọ̀ wípé Yorùbá ní ìfẹ́ gan, Yorùbá pàtàkì ìbáṣepọ̀ ju báwọn ará bí ìṣe pàtàkì ẹ̀ lọ. Lọ́rọ̀ kan wọ́n ti láwọn làwọn lè kó ọjọ́ tán bá sì mọ gbógun ti Èkó yóò le gan. Kẹ́yìn ará Èkó, ọmọ Èkó, kẹ́yà tètè yà á múra gbogbo àwọn ọba yín, rí ìbáṣepọ̀ yín pẹ̀lú Yorùbá nation gan kò múná lórí, kò múná dóko, kò ṣe àti ẹ̀mọ́ bí tẹ́ ẹ fi sí. So lọ́rọ̀ kan èèyàn wa a ti ń sọ pé kíní yìí márèèjì tipátipá ni kó ní kálukú rìn lọ́tọ̀ọ̀tọ̀. Márèèjì tipátipá ni kálá àti rìn lọ́tọ̀ọ̀tọ̀, àbí àti ẹ̀ ti bẹ̀rẹ̀ regional, bá àti ẹ̀ ti declare Yorùbá nation gan tán láti bẹ̀rẹ̀ regional government. Ṣé ẹ mọ̀ wípé irú ìyàtọ̀ fi ń jẹ́ tí Nàìjíríà fi ń jẹ Sunday Igboho yìí, ọ̀dọ̀ wa ní ọ́fíìsì, ọ̀dọ̀ wa gọ́ọ̀mà wa fúnra wa ní ó wà lákàtà wa. Bá a bá sì release ẹ̀, kò sí èèyàn kan tí ó wà sọ wípé Nàìjíríà government ṣẹ̀tanú, wọ́n ń ṣe ìran kan sí ìran tàwọn. A ti mọ̀ ṣèjọba ara wa bíi táyé Awólọ́wọ̀. Ẹ kàn rò pé ká láyé Awólọ́wọ̀ nírú nǹkan báyìí ṣẹlẹ̀, premier of the kínní, ẹnu kó kàn sọ pé ó dáa àwa ti fìgbòho lẹ̀ tiwa o, kò sí tó, torí regional, ìjọba regional ni ní kálukú ni ó mọ̀ ṣèjọba rẹ̀. Èyí wá sí pé torí pé àwa máa fi torí ọ̀rọ̀ ethnicity kì í wá ṣe pé a máa fi ọ̀rọ̀ ethnicity ṣe wípé nígbà tẹ́ ti release Sunday Igboho ó yẹ kẹ́ release kinní náà, kò rí bẹ́ẹ̀. Oníkálukú ni ó ṣe kí torí ibi tó ti ń ṣẹlẹ̀. Sunday Igboho lọlẹ̀ Haúsá rè fa wàhálà, bẹ́ẹ̀ náà sì ní Nnamdi Kanu náà gbogbo ti ń ṣe inú ìlú wọn ni. Bẹ́ẹ̀ náà ni Kanu náà gbogbo ń tán dánwò inú ìlú wọn ni. Ṣùgbọ́n torí pé gbogbo àtijọ́ jẹ́ Nàìjíríà ní federal government ṣe ń ranjú, ká ní regional ní gbogbo practice nísìn, àwọn ìgbìmọ̀ ìlú wọn, àwọn aláṣẹ ìlú wọn ni ó dájọ́ fún oníkálukú. Ẹ ń bá kọjá boundary ẹ̀ ní Nigeria government máa dí pẹ̀lú. Irú àwọn Fúlàní herdsmen báyìí wọ́n kọjá boundary wọn, àwọn darandaran tọ́wọ́ bá tẹ àwọn yẹn, central ló máa dí pẹ̀lú wọn. Ṣùgbọ́n bọ́mọ ìlú, ọmọ region kan tó bá tọ́ pé inú region yẹn náà ti fẹ̀sùn kàn tí wọ́n ti ń jọ ń fa wàhálà, region yẹn ni ó dájọ́ rẹ̀, government region. Ìta ṣe ń pè ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ restructure, tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ regional system, tẹ́ ẹ̀ kàn ń retí ṣé ogun láfẹ́ fi gba kìíní, kò possible. Àwọn tó fogun gbà lọ́jọ́ síṣàn ti lọ láti 90 kí ni Biafra ti ṣẹlẹ̀ tíjà yẹn ti wà ńlẹ̀ tí wọ́n ti wá lọ́nsìn. Ẹ wò ìyà tán jẹ́ ìyà marginalization. Ẹjọ́ ọmọ Yorùbá ẹjẹ́ àgbọ́n o, ẹjẹ́ á lo ọpọlọ sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Káyé tira wa gbọ̀ngbọ̀ngbọ̀n, èèyàn kan ò tí ẹ létí èèyàn kan, ẹ̀rí èèyàn kan tì mọ́ bèbí ti ṣẹ́jú ní kálukú ló ti gbọ́n. Sí wọn lẹ́sí gbọ́ yẹn àwọn Yíbò ti ń pariwo káyà tètè wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdáwà yìí, nǹkan kan gbọ́dọ̀ sí Sunday Igboho, kò sí nǹkan kan tí ó ṣe, kò sẹ́ni kankan tí ó torí èèyàn kan tí ó ní ṣé Sunday Igboho gan ṣé inú Nàìjíríà náà ti mú ni.
ṣé òun àti àwọn àti Nigeria government ṣé wọ́n jọ fa ẹjọ́ bíi ti Kanu so ibi tó ti ṣẹjọ́ wọ́n ti dá láre ń bẹ̀, kò sì sí nǹkan kan tí yóò dá padà sínú àhámọ́. So wọ́n ti yanjú ọ̀rọ̀ Sunday Igboho ní Benin Republic o, ibẹ̀ náà ti mú nígbà tó sì ń jẹ́wà rẹ̀ ń bẹ̀ ní bí ọdún mélòó sẹ́yìn, kò sẹ́ni tó sọ nǹkan kan o. So kẹ́yìn náà wá wọ̀rọ̀ kọ̀kẹ́ fi ṣàdáyìn ní ẹ̀yìn ọmọ Ìgbò, kò sẹ́ni tó kó Sunday Igboho àtọmọ Yorùbá ò pé ẹ̀kọ́ wọn sọ̀rọ̀ pé Kanu ṣe nǹkan kan, ẹjọ́ ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ́ o, ìjọba Nàìjíríà kọ́ ló sí Sunday Igboho lẹ́ o, wọ́n sì wá ẹ̀yin náà ẹ̀tọ́ lọ́nà tẹ́ bá mọ̀, lọ́nà òfin. Lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ sì ti ṣẹlẹ̀, lè gbọ́ pé Yorùbá nation ń pààyàn nílùú wa, àbọ̀ ń sọ pé káwọn èèyàn mọ́ lọ́jà, àwọn ìyá lọ́jà ò gbọ́dọ̀ sí ọjà, gbogbo ẹ̀lẹ́ ń dánwò nílùú yín náà o. Gbogbo ẹ̀lẹ́ ń dánwò, ẹ wá fẹ́ yí ọ̀rọ̀ mọ́rọ̀ ń sìn, stop ṣe bẹ́ẹ̀. Ẹ bá ń pín fídíò yìí, ó kálé kó ká oko ṣe.